Ẹ káàsán ẹ̀yin olùkọ́ wa àti ẹ̀yin akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ mi tí a jọ ń kẹ́kọ̀ọ́ ní ilé-iṣẹ́ Folorunsho Adisa Welfare Initiative ní yàrá ìkàwé aláṣẹ tí wọ́n pè ní Catering Department. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ìrẹsì díndín tí àwọn olóyìnbó ń pè ní fried rice. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èròjà tí a fi ṣe ìrẹsì díndín yìí. Ohun àkọ́kọ́ ni àwọn ẹran wa, ẹ̀dọ̀ àti ẹ̀dọ̀, àlùbọ́sà, àgbàdo tútù tí wọ́n ti sè, àwọn èròjà wa bíi magí, iyọ̀, kọrí, thyme, carrot, àwọn atalẹ̀ àti kánkandóró, àwọn ewé wa green peas and green beans, ata dúdú àti ìrẹsì. Àwọn ni èròjà tí a ó fi ṣe fried rice tí wọ́n pè ní ìrẹsì díndín. Ẹ ṣé. Gẹ́gẹ́ bí akẹgbẹ́ mi ti sọ ṣáájú nípa àwọn èròjà tí a lò láti fi ṣe ráìsì díndín tí à ń pè ní fried rice, mo fẹ́ sọ nípa bá ṣe ṣe é. Lákọ̀ọ́kọ́ náà, a máa gbé òróró wa kaná. Lẹ́yìn ìgbà tó bá ti gbá, a máa da àlùbọ́sà wa sí. Lẹ́yìn àlùbọ́sà, a máa fi ata dúdú wa sí. Lẹ́yìn ata dúdú, a máa fi ẹ̀dọ̀ sí. Lẹ́yìn ẹ̀dọ̀, a máa fi àgbàdo sí. Lẹ́yìn àgbàdo, a máa fi green peas àti green beans sí. Lẹ́yìn green beans àti green peas, a máa fi carrot sí. A máa season rẹ̀ pẹ̀lú iyọ̀ àti magí àti curry and thyme. Lẹ́yìn ìgbà náà, a máa rò ó tó máa dín díẹ̀. Lẹ́yìn ìgbà tó bá dín, a máa wá sínú asẹ́ kan. Lẹ́yìn ìgbà tá a bá wà sí, a máa wá da ráìsì wa sí. Lẹ́yìn ìgbà tá a bá ti sìn nù, tá a ti dà á sínú asẹ́ tómi rẹ̀ bá ti ro, a máa dà á sórí òróró yẹn. Lẹ́yìn ìgbà náà, a máa fi curry and thyme àti iyọ̀ àti magí wa sí. Lẹ́yìn ìgbà náà, a máa da omi ẹran tá a ti bọ̀, tá a fi bọ ẹran yẹn, a máa dà á sí. Tó bá nídìí omi, a lè fi omi sí. Tómi ẹran yẹn bá ti tó, a ní fi omi sí mọ́. Lẹ́yìn ìgbà tó bá ti sè, tó bá ti jiná, a máa fi bọ́tà wa sí kó lè ṣe dáadáa, kó lè gbé tèstì jáde lẹ́nu. Lẹ́yìn ìgbà tá a bá fi sí, tó bá ti jiná, a máa wá da àwọn èròjà ewé wa tá a ti pèlò sílẹ̀ tẹ́lẹ̀, a máa wá dà á sí. Lẹ́yìn rẹ̀, ìrẹsì wa ó ti jiná láti jẹ nìyẹn.